A kú déédéé ìwòyí o ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Adúpẹ́ pí òkun lọ́wọ́ Olódùmarè ọba, torí èmi ò kí ń ṣe kí n mọ́ ṣaláì dúpẹ́ fún Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Bí mo ṣe máa ń sọ wípé nǹkan ọ̀sìn Olódùmarè la jẹ́, àmọ́ tó bá tún wu Olódùmarè nínú àánú ẹ̀ kó wá jí wa sí ìmọ́lẹ̀ àlàyé, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ẹnu ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ò sì ní kan láṣẹ lọ́wọ́ Olódùmarè. A kí yín káàbọ̀ sí orí ìkànnì yìí, ẹ̀yà Yorùbá. Àdúrà gbogbo owó gbà o. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí yín ò ní di. Àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ o. Aburú kéré ó tóbi kò ní jẹ́pin ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ̀nba tó kù kọ́dún yìí ó parí, ìdùnnú àtayọ̀ la fi parí ẹ̀. Gbogbo ń tá a mú wọnú ọdún yìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, iná là á mú jáde wọnú ọdún tuntun láyọ̀ àtàlàáfíà láṣẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. A tún kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Báwo ni Yorùbá ṣe ṣẹ̀dálẹ̀ gangan? Èyí tí ẹ mọ̀ gbọ́ lẹ́nu èmi ọmọ yín, Ifáfúnmiláyọ̀ Awósanmí Àyà Adébáyọ̀. Ẹ kú kalẹ̀, ìrí ó sì tó wa lọ́wọ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè ọba. Lákọ̀ọ́kọ́ màá kí olùdásílẹ̀ ẹ̀yà Yorùbá, kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ ìdùnnú kó mọ̀ fẹ́ lù wọ́n ní gbogbo ibi tán bá wà. Kí ìrí ó tó wọn lọ́wọ́, kí ọkàn wọn kó balẹ̀. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Yorùbá ṣẹ̀dálẹ̀ láti ìlú kan tí wọ́n pè ní ìlú Ilé Ifẹ̀, níbi tí ilé ti fẹ̀, níbi tí àwa Yorùbá tá a ti ṣẹ̀dálẹ̀ wá. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí ọmọdé ò bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn ni. Kò sójú tèmi náà o, ṣùgbọ́n ìtàn àti àrọ́bá ni àwa náà bá. Bá a sì ṣe bá tàn àti àrọ́bá, bẹ́ẹ̀ náà ni a sì ṣe sọ fún gbogbo ẹ̀yin ọmọ aráyé. Gbogbo ohun tí ń bá wà lọ́kàn jẹ́ ní ilẹ̀ Yorùbá, Olódùmarè yóò bá wa sọ di ìdùnnú. Yorùbá bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wí ní ìgbà ìwáṣẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́, wọ́n ní pé nígbà tí Olódùmarè fẹ́ dá ilé ayé, àwọn kan ní Olódùmarè ó gbé igbá lé òrìṣà ńlá lọ́wọ́, òrìṣà ńlá wá mẹ́mu yó, ó wá pàdé Odùduwà, ó wá ṣe kinní kan. Gbogbo àwọn ìtàn yìí ìtàn àrésọ ni. Àmọ́ gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa gangan, nígbà tí Olódùmarè dá ilé ayé, Olódùmarè ti pàṣẹ kílẹ̀ ó lanu, kílẹ̀ ó wà, kómi ó pín sọ́tọ̀, kílẹ̀ ó fẹ̀. Torí a gbọ́ nínú ìtàn wípé gbogbo ilé ayé jẹ́ kìkì omi, ṣùgbọ́n Olódùmarè pàṣẹ wípé kí ilẹ̀ ó jáde láti inú omi, kí ilẹ̀ ó fẹ̀. Òun ló di Ilé Ifẹ̀ lónìí. Ìtàn fi yé wa wípé ní Ilé Ifẹ̀, àwọn tí ó kọ́kọ́ ṣe ìṣẹ̀mí ní Ilé Ifẹ̀ tí wọ́n fi ń pè ní Ifẹ̀ Oòdáyé, gẹ́gẹ́ bí mo ṣe ti sọ síwájú wípé Ifẹ̀ mẹ́ta ló wà. A ní Ifẹ̀ Oòdáyé, a ní Ifẹ̀ Oyèlágbò, bẹ́ẹ̀ sì ni a ní Ifẹ̀ Ọọ̀ni, eléyìí tí à ń lò lọ́wọ́ yìí. Ìtàn wa fi yé wa wípé Olódùmarè dá àwọn tí ó tẹ̀wọ̀n rọ̀ wá sí ilé ayé. Àwọn òrìṣà tí wọ́n jẹ́ 1,400 ní òǹkà titi òyìnbó 401. Àwọn bíi, a ó dárúkọ àwọn díẹ̀, àwọn bíi Ọ̀rúnmìlà bára Àgbọnmìrègún, àwọn bíi Ṣàngó, Èṣù, Ọya, Ògún, Ọbàtálá, Yèmó, Ilẹ̀, Àwọ̀, Àrò. Torí gbogbo àwọn yìí, àwọn náà lo ìṣẹ̀mí rí. Àwọn bíi Elérìkò, Kórì, òrìṣà ewé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń lo ìṣẹ̀mí ayé wọn gẹ́gẹ́ bí Olódùmarè ṣe dá wọn sí ilé ayé. Ìtàn wa fi yé wa wípé nígbà tí wọ́n dé ilé ayé, wọn ò lè gbé ìgbésẹ̀ kankan láìsí pé wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ Olódùmarè ọba. Wọ́n ń lo ìṣẹ̀mí ayé wọn. Ìtàn wa fi yé wa pé ogun kan ń bẹ tó máa ń jà wọ́n ní ìgbà náà. Wọn ò mọ ìlú tí ogun náà ti ń wá.
nígbà tí olúkúlùkù wọn tí wọ́n ti ń fẹ́ra wọn tán ń bímọ, wọ́n ń bí sí i, wọ́n ń rẹ̀ sí i, wọ́n ń bí sí i, wọ́n ń rẹ̀ sí i, ó di wípé ọmọ òòṣà ó ń fẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà ó ń fọ́mi Ògún, ọmọ Ògún ó ń fẹ́ tọya. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ nǹkan kó yé wa nípasẹ̀ àwọn ẹni oríṣàdáì ìní a fi pilẹ̀ ilẹ̀ Yorùbá. Nípasẹ̀ àwọn ẹni oríṣàdáì ìní a fi pilẹ̀ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa. Nígbà tí ṣùgbọ́n Olódùmarè ó fún ẹnìkan ní àṣẹ jùlọ èyí tó jẹ́ Ọ̀rúnmìlà bára Àgbọnmìrègún tó ṣe wípé wọ́n jọ ń lo bí Ọ̀rúnmìlà bá fẹ́ gbégbá á kọ́kọ́ béèrè lọ́wọ́ Olódùmarè, Ọ̀rúnmìlà bá fẹ́ rìn sọ́tún á béèrè lọ́wọ́ Olódùmarè, Ọ̀rúnmìlà bá fẹ́ rìn sósì á béèrè lọ́wọ́ Olódùmarè. Bí ìtàn ṣe fi yé wa, Olódùmarè wá sọ fún Ọ̀rúnmìlà pé òun ó rán ẹnìkan wá láti ìlú mìíràn tí òun náà yóò wá sí orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá tó ṣe wípé nípasẹ̀ rẹ̀ ilẹ̀ Yorùbá ó tún máa gbòòrò sí. Ta wá ni ẹni yìí? Òun ni Odùduwà. Ìtàn fi yé wa pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá sí ilẹ̀ Yorùbá ni, kò kí ń ṣe wípé bóyá Odùduwà ogun lé ó wá ṣe nígbà tí Lámúrúdù àti Odùduwà tó ń sáré bọ̀ lẹ́yìn tó gún já wọ́n ní Mẹ́kà tí wọ́n ń bọ̀rìṣà ńbẹ̀ tí wọ́n ń ṣe gbogbo eléyìí. Ìtàn fi yé wa wípé ìtàn òfégè ni. Atẹ̀wọ̀nrọ̀, Ọlọ́fin atẹ̀wọ̀nrọ̀ òun ni Odùduwà. Bẹ́ẹ̀ bá dé Ilé Ifẹ̀ lónìí, ó ní ojúbọ kọ̀ọ̀kan wọn ní ìgbà tí Olódùmarè ní kí wọ́n lo ìṣẹ̀mí ayé wọn tán. Ìtàn fi yé wa wípé Odùduwà ò kú, ó tún tẹ̀wọ̀nrọ̀ padà sí òde ọ̀run ni. Nígbà tí Odùduwà dé ilé ayé tí ó tẹ̀wọ̀nrọ̀ wá sí ilẹ̀ Yorùbá, tó dé ilẹ̀ Yorùbá, èdè Lárúbáwá ní sọ. Ìtàn wá fi yé wa pé Olódùmarè fún Ọ̀rúnmìlà bára Àgbọnmìrègún ní àṣẹ wípé kí ó bu yèrùpẹ̀lẹ̀ kó wọ́n sí ní ara. Nígbà tó bu èrùpẹ̀lẹ̀ tó wọ́n sí Odùduwà lára, ìtàn fi yé wa pé Odùduwà sì bẹ̀rẹ̀ sí ní sọ èdè Yorùbá. Bó ṣe di wípé Odùduwà dé tó darapọ̀ mọ́ wa ní, tí ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ ọba ní Ilé Ifẹ̀. Gbogbo àwọn ènìyàn máa ń rò wípé Ọ̀kànbí ni ló bí ọmọ méje. Rárá o, Odùduwà ni ló bí ọmọ méje, ó sì fẹ́ ìyàwó méjì. Nínú ìyàwó méjì tó fẹ́, ìkan ló bí ọmọ méje fún un, ìkejì ò bímọ rárá fún un. Àwọn méjèèjì ó ní tán padà dà. Orúkọ ọmọ méje tí Odùduwà bí tó bá di ọjọ́ mẹ́jọ kẹ́ ẹ bá wa pàdé. Mo mọ̀ wípé ara yín ti ń gbọ̀n bíi ká sọ lénìí, ṣùgbọ́n àní lè sọ lénìí nítorí àkókò. Tó bá tún di ọjọ́ mẹ́jọ, àti ọmọ méje tí Odùduwà bí àti ìyàwó méjì tí Odùduwà fẹ́, bí ìtàn wọn tún ṣe ń lọ, tó bá di ọjọ́ mẹ́jọ a ó mọ̀ bá a lọ. Kò ní jù báyìí lọ fún ètò wa lónìí ní ìkànnì Ẹ̀yà Yorùbá lórí ètò ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Àdúrà tèmi àti yín ó gbà. Olódùmarè ò ní fi kú tó yáwọ́ pa wá o. Tó bá tún di ní ọjọ́ mẹ́jọ òní, ká pàdé láyọ̀, ká ríra níre, kí ikú òjijì kó má pè mí àti yín.